Hello, Ekalesa. Ya ba mso be o. Ekalesa. Eka lembe o. Kogbe lo soro. Kogbe lati bo. Kogbe lati bo. Lati ma fonuku. Le bai kon be o. Alafia ni sa. Ba soriire mo npa lenu. Alafia ni sa. Mo npa lenu. Mo ma fe bere kon lowo yin ni sa. Bere lowo mi. Be ni sa. Mo npa lo. Emi te wo isa. O nje mlenu, mo npa, mo npa. Omo subi ni e ki lo nje be. Be ni. Omo shubi ki lo nje be awa loko lo kide eh ah o le o ti ye mi lenu mo ti wa ndi se sin be ni o ati le lodun mewa ati le lodun mewa babu mo se n ba yin ti n wole jade o nje mi lenu awon ko ti mo ti commit to ti commit o lagbara go commit ni o nje mi o wa mi ni state wa o bere si ni wa ladugbo olopa ton fi so mi be ni o pe ko ma wa mi pe ko ma wa kiri mo pa yawe o pa yawa mo pa omo e o tu pa omo e na eh ah turun dam la turun ma dai la mu ise ijoba lo se so lo sa o nje mi lenu oruko mi mi le go oruko a mi le ko gbe ti mo je ndagboro la ibo wa lowo e adigun jale mi se nkan ti mo se be ni o tori nkan mi bi gbogbo won se nso niyan tori ona ati je ona ona ati je ni mo se wa ba mo ba lo mo ba lo igboro ti le go igboro ma le turo ti te pisho mi ti te gbogbo e si gboro o ti te gbogbo o nje mi lenu won ti ni ko ma wa mo ngba mo ngba mo ngba mo ngba mo ngba owo ma wa ngba ti bon wa lowo e mo se n ba yin fa owo re iku re ni mo ngba o lomo kan ti mo gbe sile to se gbe sile iyan yawo mi iyan yawo o ti loyun kini o loyun kini o ti loyun keji o loyun keji eh mo ngba o laipe ni mo laipe mo ri gbo lori gbo pe bo se wa yen pe bo se wa o informati olopa ni informati olopa ni bawon olopa lo set ye pelu eh ah wa sora niyan ba ti mo wa find out o nje mi lenu wa o pe ah be ni o omo ka ni omo ka ni se ku po ka o se ku pa mi o nje mi lenu eh sa o nje mi o bi mo se yanju e ko le ni ba yanju e ko nbe a tohun o nje mi ata omo to bi ko gbe ti en ba lo yanju won da mi sa o tele e dele wa fe ki bi le o wa bere lowo mi se mo se lo isa kaba egbe fajole se mo si le ma je lo abo si le je lo ko gbe kile usa o ni se gbangba ti ni ti gba olori buruku omo mori kusu ajigun jale ikuna pa edanu